ọlọ́ládé mi àṣàkẹ́. Àwádé àwádé dé àwa lọmọ tó sọ tí ó ṣeké yé orímọ̀ládé pé mi dé bẹ́ẹ̀ jígan jígan ẹsẹ̀ mi ò délẹ̀ délẹ̀ alayé mi sọ ṣe bẹ́ẹ̀ ó fẹ́ jẹ́ bí mo tún fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ó pọ̀ṣẹ̀ àgbáwo fẹ́nu fo fẹ́ só sẹ́yìn amọ̀ra wa ṣoké. Abinibi yàtọ̀ sábìlìtì ẹ sọ fún wọn tó bá tẹ́rìtì wọ́n máa pa lórí ìtẹnukọ́ èmi promise àwọn tẹ fọ́ fún fọ́ fún mi torí kò sẹ́lù mi mẹ́ni mẹ́ni fẹ́ dàbí mi ẹ̀rí bí ẹ̀kọ́ lọ́rùn tóbi mo dàṣọ ẹbí for my country you can call me.